ولا قوة
إلا بالله إلا علي أجا فرابا أجا بلن وان شفوا له نعم قال أفاوى مصطفى لإلا في أتي أقمان أقوى وفاء الله رب العالمين الحمد لله رب العالمين الرحمن الرحيم الرحمن الرحيم مالك يوم الدين مالك يوم الدين الحمد لله رب العالمين الحمد لله رب العالمين الرحمن الرحيم الرحمن الرحيم مالك يوم الدين مالك يوم الدين الحمد لله رب العالمين الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين غير المغضوب عليهم ولا الضالين بوبو ابي ati poto ye ja so pe amin amin eja so pe sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam salamatu sunnata man haya salamaila sallallahu alaihi wasallam anistaqati qadamahu durami صلى الله عليه وسلم الله وسلم النبي محمد الله عليه وسلم امين امين مصطفى الجلافي من mo gboro sadua fun won tore ni adua ni won to e pa won nikan na ni mo sadua fun ti mo pe mic ile lakafa o to mi alaji wa mustafa dilafi e ni ri ni ra o amin oba to ni yo mo kun yi o amin kikun olohun ko ni yo ko lara yin amin wala nabi wa muhammad sallallahu alaihi wasallam oba ni yo wa si won pe ta ba tesere mama je o ri ni ra ta ba tesere mama omoju aye mama ti orelede e boju aye mama je orelede yi ogun meje wo kafira lafia fun o ogun meje wo kafira lafia fun yi kuni wa le to e la ilaha illallah kuni wa le to yi la ilaha illallah bi mo ti wi fun won o jo se be sara gugu awon afa yoku amin wala nabi wa muhammad da na fa ma abdu semi white olo jo se be amin afa wa abdul afis borokini olo jo ri be amin alaji wa ibrahim olare waju jo ri be amin alaji wa ishaq olo jo se be amin alaji wa jagun jo se be fun yin amin alaji wa ni ifo olo jo se be fun yin amin afa wa kolade olo jo se be ali magodowi olojo sebe wala nabi wa muhammad Allah wa ti awa tori won joko alekun ki olohun alekun anu olohun musa ba wa se fun won amin e dapo ise amin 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 ka nabi joko tori mama gada ini olohun musa ba sa alekun ke amin wala nabi wa muhammad Allah aji wa abdul wasi alabi omo ti ma toju obi ni o fi gogo kan toju mama re olohun mo pada leyin ti won na omo ti o se ju be lo fa won na olohun mo sa ba se fun won amin wala na e se amin dada amin ara ti toju mama won daye ti mama fi dupe pe iru tolohun ni o se fe mi na omo re o se fun o olohun wala toju na olohun mo pada leyin won lele amin amin wala nabi wa muhammad ni abe asia baba wa lilavi talaji bi so pe abere se pupo olorun aso ko to di wiwo oju be ri lo bi ma igba oju looto mo se boju mewa iyan ojoju eni abiyamo to sowo ko lohun je kan jere omo anabi muhammad le jere bati ba so lo so be anabi daud le jere sulaiman o ka re mo e bi agba to fi ko o e o gbo ninu mo to aliyatu le o jere omo o wa ni mi ni salahi mo re si awo anabi aliyatu ku la mama ba so baba wa ni musi olohun ni fi ile o eyin ni se ugamgamu
tawusa ba so pe se un gamu gamu afagba ni won so olohun ni jo tan fun yin aye oni so panele e ro ni Allahu akbaru ki baba wa lati lo ibadan asebu alhajwa usay aye to aye to olohun mo pada si aburo amen bi olohun se ni ki e wa ninu ni jo sa gba bere fun for 20 days ya wa khadija bin kubra loni mashallah abe ma fa eni to si adura ni bere for 20 days ala ja o no ti lo o ti lo ki ni o le to si yo amen e ja se amen fun amen Iko mo de ko la ko ma fa won na ye kun la o wali yon sino zulli won ma ti mu iko bayi ola yi fe won fa won ti e ni amen la haula wala quwwata illa billahi aliyil azim naam e ti o bayi won na ni ki a se fidao ah e je bi pe ki a se adua fun emi alhaja wa khadija tun kubo la Oye, kọlọ̀ bá ṣàlékù ìtẹ̀ fún ẹ̀mí wọn, wọ́n mọ̀ bá tí wọ́n wá ṣe, bàbá wa ní ìlú Magodo, bàbá wa tí ọlọ́run tẹ̀lẹ̀ fún tọ́lọ́run jẹ́, ọlọ́run tí a jẹ́ kí a rí bàbá ní Magodo pé, àti Magodo, àti gbogbo àwọn nǹkan tó wà ní Magodo tó dá, ọlọ́run ni yóò wọ́n yé o, ọlọ́run ni tó bá yẹ illa billahi aliyyi wa ashhadu an zikrullah adama allah hayatakum alhamdulillah rabbil alamin hamdan kaseeran tayyiban mubarakan fi Alhamdulillah. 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 أستغفر الله
الله استغفر الله الله استغفر الله الله استغفر الله الله استغفر الله الله استغفر الله الله استغفر الله الله استغفر الله أستغفر الله الله أستغفر الله الله أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم أستغفر الله العظيم الذي لا إله إلا هو وأتوب إليه اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا وإلهكم إله واحد لا إله إلا هو الرحمن الرحيم فلم أنه لا إله إلا الله لا إله إلا الرحمن لا إله إلا الله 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 محمد رسول الله صلى الله عليه وسلم لا إله إلا أنت في أمام المؤمنين لا إله إلا أنت في وراء المؤمنين لا إله إلا أنت في يمين المؤمنين لا إله إلا أنت في شمال المؤمنين لا إله إلا أنت في تحت المؤمنين آمين لا إله إلا أنت في فوق المؤمنين آمين لا إله إلا أنت في أركات وسكنات المؤمنين آمين سبح القدوس رب الملائكة والروح الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا وسلموا تسليما الصلاة وسلام عليك يا رسول الله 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 وسلام عليك يا رسول الله الصلاة وسلام عليك يا رسول الله الصلاة وسلام عليك يا رسول الله الصلاة وسلام عليك يا رسول الله صل وسلم على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم اللهم بارك على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما باركت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم في العالمين إنك حميد مجيد
اللهم صل وسلم على سيدنا محمد صلاة تنجينا بها من جميع الأهوال والآفات وتقضي لنا بها جميع الآجات وتطهرنا بها من جميع السيئات وترفعنا بها عندك أعلى درجات وتبلغنا بها الغايات من جميع الخيرات في الآيات وبعد الممات اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناظر الأك بالأك والآدي إلى زراتك المستقيم وعلى آله أقى قدره ومقدار العظيم ولا حول ولا قوة إلا بالله العظيم أيها تي أتي طورو إجربة فون إياواتي والله تي أوانا سيطفي بلوم فورا وفون أفريجي مشرف أتي سسالة فان نبي صلى الله عليه وسلم أتي تاينا ني بابي أدواء ki olohun ki o sile kon gbigba efuwa amen awon alquran bayi sugba ki o to di pe abo sinu alquran gbogbo awa ti abaje obini tori olohun ti o ba si nkan lori wa da pa je ki a fori mo e ja bori wa ki a fi aso sori ni yonda awon baba wa ti won wa ni kale bakana gbogbo awa ti a je okunrin ti a wa ni kale bi a ma se alquran lowo tan ti alquran lowo e da pa je ki awa lo ma bere ka si ma bi olohun ni to da la ri olodun ti kiti wa na o da ki ani afokasi apu ati anse bismillahir rahmanir rahim wa nunzilu min alquran ma huwa shifaa wa rahma allahumma inna natawassalu ilayka qira'atu bikra'atil quran tarif qira'atun wasilatun ila ruhi wa baynak alhada khadija فاغفر لها وارحمها آمين وإلى جهنم الحرار آمين واغفر لنا جميعا وارحمنا آمين فإنك أنت خير الغافرين آمين بسم الله الرحمن الرحيم آمين الحمد لله رب العالمين آمين الرحمن الرحيم آمين مالك يوم الدين آمين إياك نعبد وإياك نستعين آمين اهدنا الصراط المستقيم آمين صراط الذين أنعمت عليهم آمين غير المغضوب عليهم آمين بسم الله الرحمن الرحيم ألف لام ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون Allah,
Allah,
عليم الوكيل وانا ويتي يا اسيكون الله هو عليم الوكيل أوكو أسلم الله وعليم الوكيل الله كوا أسلم الله وعليم الوكيل أوكو أسلم الله وعليم الوكيل أسيبنا الله ونعم الوكيل ولقران أسيبنا الله ونعم الوكيل قل وأسيبنا الله ونعم الوكيل أسيبنا الله ونعم Emabo.
alaja wa ya wa si 20 otun ola ma bo ade ma bo oto la larafa oto to ni mura alaja wa rukoya 20,000 Allahu akbar ah edaku ko ni da fe nti da fun ba ni ni to December a je ma awon mo se awon mo re nko awon oro lo mo kan kan a ri won a ri won la ski organ la alaja wa shukura 20,000 to je yawo alaji suleiman pekulia Allahu akbar otun ola ma role apa kan ma fi kan le o otun ola kini yo ki lowo sallallahu alaihi wasallam ba ti ala pele eyan to ba wo ni to ba wa bayi epon olohun ni lare o lo se re be o esani ati azawa alaji wa ahmad alfulani doctor kanu wa tatima inna qulubuhum min dhikrillah ala bi dhikrillahi tatima inna qulub la ilaha illa huwa la ilaha illa Allah la La ilaha illallah
tatensuni yazunnu kala sitatensuni fatubukini ala wadi la ilaha الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وبه نستعين قولوا لي اسلموا
ابامنا واتو يزوك يكبي اللهم صلي اللهم صلي على سيدنا محمد على سيدنا محمد وعلى آله وعلى آله وأصحابه وأصحابه وسلم وسلم آمين آمين يا الله ani ti o nawo ti esoke njo dana bi ba fe gbowo wa anabi o dina ire o bi masa no yin kini e tutu si ene wo to esoke pe allahumma salli allahumma salli ala sayidina muhammadin ala sayidina muhammadin wa ala alihi wa ala alihi وأصحابي وأصحابي وسلم وسلم واني أرمت أكيد بنا أولي جابي وأمرو جمبا تي أوي تلاكو كتلي أكيجي تيكي تايباتي بوطو أجابي أولاو مكو ومانا انتانا بيو أوسي بيرنو أما جيكي لكي تايبا ما يلو أبي اللهم صلي اللهم صلي على سيدنا محمد على سيدنا محمد وعلى آله وعلى آله وأصحابه وأصحابه وسلم وسلم آمين آمين يا الله وكي اللهم oba ti ki ku o da iku ko fi dara re wo o da isan ko fi dara re wo o da osi ko fi dara re wo ike ati ije fo ade wale anabi wa muhammad sallallahu alaihi wasallam eni ti olorun ran waye ko wa opun oju wa o fun ani microscope ta le fi wo nkan to jina there's no anybody can see amu eba with a naked eye ko se eni to le ri amu eba loju lasan afi keyan lo microscope be ni se ti amu eba nse ninu ran kokoro ife ya sibe yen leni o lagbara pupo boyinbo ba wa ni microscope ke fi wo won ni maru dangerous to wa me won ni maru anfani to wa lara re olorun aran anabi si wa ko wa fun ni microscope ta fi mo nkan to jina ati nto sumo ta fi mo nto je anfani but to clean mud you must well on it eni ti o gbon ero fo fara yi ore lo wa se wa o won pa lomo won kale yin won so loko won salada bolon ba wa ni a ma sadua fo so ye ka wa ta nje mu re to gbe yin ninu enjo so pe sallallahu alaihi wasallam mo ki a wa ti a nje mu esin ki a fa wa lila fi ko ma binu pe mo fe gbe kiki latodo waiti tori ali yumuna yumuna wala kana abubakari fi yusra insile dako gbogbo yin tan tin ba ti dako awon meta nbi e dako en yoku e ba mi gba o ke afa wa semi white o ke afa wa borokini o ke afa wa ayetoro lati ibadan mo fa awon meta ta ki gbogbo eyan afa Olorun ma sa ba mi kin. Amen. Tolorun ba ti kiyan. Ola igbaye lohun oni ki fara won ni won ma so pe injo kan e foriji mi bi mo sare ya bi. Ah, mo aye baba wa se wa da, awa tele baba wa se wa da. Allo, allo gbe allo ba ni se wa. Awa pade baba opebe awa o si da mo. Oh,
ọpẹ mẹnjọ wọn bí ọpẹ ọdá afáwa kan ni wọn pè bẹ àṣírí ń bẹ ní ọwọ rẹ ó lè sọ ọsàndòru sẹyìn náà sì mọ pé ṣé wàá dáàmà náà nǹkan ni wọn wá kọjá lọ lẹgbẹ ara wọn àwọn àkìlá wọn àwọn adéwájú níṣẹ adáwọn sọ wípé ẹyin ọmọ yìí ìyẹn ẹmọ àfáà kan tó ń pè lọbọ ẹbẹ àní àmọ eléyìí ò lè sọ ọsàndòru ó lè ní kí gbogbo yan má tẹ má dé bá mi kẹ má tẹlé mi délé ẹyà ẹ padà lẹyìn mi ẹ lọ kì í ṣe mọ pẹni tó rí ìrànlẹ ló ń bà ó ń ṣe ńlá lórí ìràn ló jẹ àmọ ìtútí ń bẹ lọwọ kẹfìrí ọlọrun tó protect kó tó ní òun mú rẹ káwa yòókù ọmọ bá ṣe ṣàṣùn para ọwọ ajìyà nítorí tiwa ọmọ rẹ kú má dàmí láàmú ọmọ yìí iṣẹ́ tí ń ti ń ṣe kí wọ́n tó bí ayé kí ló dé dẹ́ẹ̀ máa ó di 54 years báyìí mo ń gbìyànjú àti ṣe 50 àlùfúdárí ọlọ́run ràn yín lọ tẹ́ wà bá mi organize ẹ sì tún máa ń dọ́gbó kúrọ̀sì ni mo mọ àwọn tí mo kí lọ wọ́n ti ṣiṣẹ́ ọlọ́run kalẹ̀ tí wọ́n ń tà ń jẹun ọlọ́run anábì tí mo ní ẹ máa bá mi kì í sọmọ máa lè rọṣẹ́ ńlá wà ọmọ ẹ zainab olóyún ná ẹsẹ̀ wo ló ṣẹ̀wọ̀n ẹ̀yìn àfàlẹ̀ wà ńlẹ̀ yìí tí ọlọ́mọjọ máa wọ́ gẹ̀ẹ́sì ọ̀tá wa ẹ tún lè sàmì àdúrà wọ́n sì dírẹ́sì ẹ̀sìn fún zainab wọ́n sì gbé dórí òkè wọ́n sì jábọ́ lẹ̀ ó sì finú nalẹ̀ toyúntoyún ó déwájú ànábì báyìí fàkọ́sọ sọ́tẹ́ alẹ́ ilẹ̀ kọ́sọ̀s ibi tí ń gbé ń sọ pé bí wọ́n ṣe ṣe mí bí wọ́n ṣe ṣe mí bẹ́ẹ̀ ibẹ̀ ló kú sí kí lànà bí ṣe fún wọn àwọn tá a wá jókòó tá à ń jẹun rẹ̀ mo mọ̀ kí n ò ojú àfá mi náà ti rí tí ò ṣe é máa sọ mo kí gbogbo ẹ̀yin tójú yín ti rí gbogbo ẹ̀yin tọ́lọ́run bá wá kí abẹ́ni tí wọ́n bá ọlọ́run mọ́ sábà mi kí n mo padà sí ọ̀dọ̀ àfá wa alifulani sabilu najat mo gbé látọ̀hún yẹn wá báyìí títí dọ́dọ̀ àfá wa alifulani mo sọ fún yín àbí mo sọ fún yín ọmọ mo ní o tún dùn mí nọ́mbà tí mo ń lọ ogúnra o o ju nǹkan sínú àkáǹtì mi o o ní wálẹ̀ o ìdọ́ǹtẹ̀ tí ó ti nífẹ̀ẹ́ mi látọ̀látẹ́jú ọjọ́ táwọn náà rẹ̀ ń ti yàrá kan lòun náà ti ń pọ́ àpè mi dọ́ba ṣe mc a ní bàbá ẹwà lọ sí wàásù ẹwà lọ sí wàásù nígbà ọlọ́run ní padà lẹ́yìn o ó kí afá wa asibi allah o kí afa wa jagunmọlu eléyìí jagunmọlu yìí ẹ ní owó tẹ bá gbà lọ tó ń kàn kí lọ́rùn bí àgbo kúdà kò rántí mo bá bá bẹ mo kí afa wa ishaq mo kí afa wa ajiwa lánrè wọn á kí gbogbo ẹyin alfa ọlọ́run mọ́sá abami kí mo wá kí ọ̀gá wa níkàlẹ̀ lọ́run lè jọ mọ mi bí ẹlòmíì bíbí ni ó máa wò kò ní wo dídá bẹ́ẹ̀ ni dídá kẹdẹ̀rẹ́ kì í ṣẹgbẹ́ bíbí ogún ọdún tí wọ́n ti bí géètì mọ́ńtíọ́ máa sílẹ̀kùn fọlọ́wọ́ wọ́n lè má ti ìbò lówó yẹn lóòótọ́ ọmọ ló jẹ́ fún mi ṣùgbọ́n pé màá ní àṣẹ́sì sọ́dọ̀ pàṣó ṣebí mi mọ tọ́ pàṣó ní mo sin mo ṣàdúrà fún gan mo wo halúwà pàápàá ṣùgbọ́n gbọ́ ládé tẹ́kọ̀ọ́rùn ìwọ́ ọlọ́run fi ṣe sábà bí kí wọ́n á gbàgbé bí n bá róúnjẹ kan tó dùn jẹ́ ńlẹ̀ pàṣó lónìí sheu mustapha lila fini ẹrú ọlá ẹrú ẹrú ọwárè sarolaji mo sa múlíkù fún wọn bàjẹ́ àwẹ̀ mo gbà fún wọn bàjẹ́ ntọ́ ọba múmi délé pàṣọ ìní pàdé sarolaji mo báyìí
Olorun Musa ma jo wa le o. Amen. Salawa Benire omo mi lohun na. Mashallah. Nigba ti o kin fe kede. Nigba le jo ni alagbado. Emi mo wa sado asibe te fi lo rent ile ni gate. Gbogbo yin wa n dagba kemi wa so pe mi o ba yin se ma egbe mi mo jo ku ti mo fe ma ba se da izako na sako bi fa so diku mi be oni na se wa khairu li qati la si no ko ba ke u kan li la fi no mo koko ke fu na ma sha allah mi o wa ri mustafa kan to ya olosiri o ko da bi ba ngba ru se a ma nu won ni o je nbe wa ni mustafa dil rahi بين عبادي ولي مصطفى كلوي ولي مصطفى لله بين عبادي ولي مصطفى كجيجو مي راراو ومنتسو من قدي برشادي الله مصطفى مصطفى ومصطفى لله في الله مجو في عيسان لبا Olorun ba mi fun o ni alaafia to peye. Ma n so pe mo ni nkan meji to ju de gbe lo laarin eyin alaafa. Kiis elomi o ma wa lero pe boya na kali ni. Mo ni afa me dogun 15 lafa to ko mi nke ko wa si kan to binu si mi je fi jade tan lai. Allah. En to ba le bi tan ru e na ko na ba ni aje pa si dede. Leyin yen ya mi lo 110 years laye ko si binu si mi to fi ku mo gba certificate lodo re baba mi wa nbe laye 137 years bayi o si lala fe ayin to lo kirun jima se ba je na nbe laye o ti ni pele o wa fi ola won be lohun fun afa wa lila fi iru alaafia to fun baba mi ni eji to tun fin lo jima to se utuba to tun kirun rati ti ni o si nbe mo o se ibada dada se to ri omo afola baba na be lohun baba wa lila fi ali mustafa olorun masa ba fun la alaafia to pe baba ka olowo iwo na olowo ni iwo na toro o sinu afa olosi won ni namba ini olorun si ni namba ini o wa o wa ya o ko yin e lo pe o amin la haula wala quwwata illa billahi al-ali al-azim wa abdul lilafi to kin e kin bo ko ati gbogbo yin na ko buru baba wa se mi wa don wa do baba wa ni ile fa ba sa bo mi ko mo si o ni owo ko se lo luve le ile fi toko baba so ti lai asiku laila nasi annabi bo se suru o to ala ti awon eyan ti won ni badamo gbogbo won na pada do lori re bi olorun se yan alhaji wa abdul wasi paso alabi pasuma bo se yan lo lori re nigba ti gbogbo yin ma lo lori re nje gbogbo yin na ma tara re sori re akoko wa si mi ni feyin ti e ti mo eni to lo n ba se lo lori re ninu family yin te ba ile support e ogorun odun lolohun mo yan fe ni kokan ko wa lo laye iku meje ni won nbe teyan ba ile ku tolohun ko so gbọn to so pe ko ma logorun odun laye afi ti o ba to le sugbon mefa yoku lowo ma demo lo ko si te ba ti e wo hadisi ta na bi so wipe oni to n ba lo tan ya ibadallah عليكم بتعوس من العائن فإن أكثر من يموت من أمتي بالعائن أولي أي يامي أوا أفو تبانا جاو نتوري بي لين تنبالو تن
99 eyan ti o ma ku laye aje ni o ma pa won o nitori na iku ni pa lila fi fun wa amen ko si ni pa pa so fun wa amen ko wa ni pe yin ololufe wa awa ololufe wa so na bayi amen e wa ba mi na ka si wa paso in absentia ki afa wa Suleiman represent e pe ko hun di de pe orin su oyin su umini uyu ni nasi kulli im bikuli ausubirabi nasi wali falaki bikuli ausubirabi nasi wali falaki allahu yusubiru nasi kulli im bikuli ausubirabi nasi wali falaki bikuli ausubirabi nasi wali falaki oyin su umini uyu ni nasi kulli imu allah bikuli ausubirabi nasi wali falaki bikuli ausubirabi nasi wali falaki allah oyin su umini uyu ni nasi olo tobirin ba ri anuru lara re yo be se furara re tobirin ba fi ele konu sokunrin pe mo fe fe o ni nkan to ri lara re won si ti so fun baba anabi pe tobirin kan ba fi orun lo nirin ajo ti nlo yi ko mo se o owo ani kojo won pada wa ngba to ba pada wa ngba ti o fi pada wa nirin elekeji o ti sumo iya anabi o ti da imole yen ti sara iya anabi nipa to wa lo irin ajo elekeji ro Jerusalem elekeji o wa ri obirin eyin to wi to ni ase njo ni imore ti e bayi iyen ba ni imole ti mo ri lara re njo kini ana ti mo fi pio nibo lo da si o wa npo fufu ara bo wa fun o de ni dele pe si baba anabi dele pe gbogbo eyin te katari islam se bona lo ku si emi fi so wi pe aje ti o wa na ka si paso ati gbogbo eyin ebi re pe ni dele pe e ba nso pe oyin su umini uyuni nasi kulli imu bikuli ausubirabi nasi wali falaki bikuli ausubirabi nasi wali falaki Allahu yusubiru uruni nasi kulli bi bikuli ausubirabi nasi wali falaki bikuli ausubirabi nasi wali falaki iyan mewa nfa olorin ibo se gbigbe won o gbo ta ba wa ara won kan ti an pejo tani afika won gba ti won je e ba nso fe pe atazaba umujamwa wa kulubu shatta atazaba umujamwa wa kulubu shatta umola te atazaba umujamwa wa kulubu awala tu atazaba umujamwa wa kulubu shatta awele pe atazaba umujamwa wa kulubu shatta si atazaba umujamwa wa kulubu awon si kiki tasaba umujamwa wa kulubu eba kakula uso ati kula mejeji fun paso ati family won atawata ni fe won kolo nda ko meje pa ota oka won e ka soke a'udhu bi rabbil falaq min sharri ma khalaq wa min sharri ghasikin idha waqab wa min sharri nafathati fil 'uqad wa min sharri hasidin idha hasad bismillahir rahmanir rahim qul a'udhu bi rabbin nas malikin nas ilahin nas min sharri waswasil khannas alladhi yuwaswisu fi suduri nas min al-jinnati wan nas ninu awata wa nbi kò sí ẹni jókòó tó lè sọ pé ọmọ àlìjẹ́nà lòun tọ̀ àfi pàṣó àtàwọn ọmọ aya pàṣó
eyo pe kini mo tun wi adituoro olorun ni wa ma ya zakaru illa ulul albabi beleti la ba fe so bi elenu la ba fe soro afi keleti la gbo gbogbo eyin te rojo risale yen eyin esun seyin e lo ma jeun eyin isileti la niyan amen to ba je ileti la ko teti ko gbo nti mo wi mo so wi pe ko so ma le janna kan ni bi ta wa afi ti en ti n ba salaye oro itan eni titi e na ba ri be a je ko na ti gba we eri alijanna kini nkan na mo n bi le re pe ta lo le pass exam olohun ko si answer no objective answer ti n ba ni ki ma lo yin lo fun ma gba koko yin pupo emi na n ki o paso n ki wa gbogbo yin ni paso n ki o olorun ba mi ki olorun ba mi so eni bi to wa ola anabi wa muhammad o ni ra sajo o tun dele wa ba wa ola anabi wa muhammad adu ata se fun olorun oju ose ti wa na ose la haula wala quwwata illa billah wa na ma wa te ti gbo wa si ohun mo pe ola ma alijanna to ba fa tiketi re ya o ti do ma alijanna bayi kini pe rido allah bi rido walidaini awon afa jeri si pe ni ye ati baba e ba yonu si to fi ku o ma alijanna ni ye je number 1 masha allah o wa se ni to le pass exam yen afeni ti ati e na ba sadua fun to fi ku eleyi na ni o je ma lo awon bi ti mo fe ke gbo ke le ba mo pe ko se ni to le pass anabi wa muhammad sallallahu alaihi wasallam oni aye ngun o ngun emi awon eyan te won le aye o ngun sumo ngba to dori awon ale u ma to hun umuru ummati ma baina sab'in wa 90 wa 60 eni ti emi re o ma bun ninu jo anabi ko ni ju 70 60 lo eni to lo n ba wa ni ora pala to koja be exa ni lo abu fatai kilo wa le je yan lo o fatai yen eni ye n ba n sa dua fun pe alo gbe yin mi ti wo mo na n so fun pe ale mi yin ogun eni ti lo tolorun ba ile gbadua yin mejeje o se se ke koja 70 allah ama ti adura yen o ba gba ma ba ina si sabuin wa si ti a je pe 70 ni kolukalu ko ma target pe lo fe lo laye ta ba wa so pe 70 keyan o to ma tin se laye ilaye o ju ke ma si mi lo esin ohun to wa fe gba lowo wa awa ni 24 hours in a day ninu a day yen e ma wa we ni to fe pass eyin te ma mathematics borokini mu we ko ma ba mi si ninu 24 hours ama fi wa ati kure o pa fe bi o fi 1 hour we ko to jade nle laaro masha allah aliatik re yo fi 1 hour we ko to jade nle laaro no 24 eyin furara yin e mo siro re o 20 ba wa ni an hour times 8 te ba fi a ma fun ile lo an hour times 8 o ti fun ni 8 hours kuro ninu 24 o ku 16 e ma fi 30 minutes jeun 30 minutes times 8 40 minutes mo siro 40 minutes
4 hours niyan e fi 4 hours kun a je pe no 24 hours a ti fi 12 hours je e fi sere pa ta ti ri olohun si ninu exam ta fe se fun leyin yen a ma wa lo 8 hours ni bi ise eyo ku onu e o ku 4 hours nigba ti 4 hours yen te ba wa dele e wo news e wo ball e wo social media e wo phone e fi 2 hours o ku elo ninu 2 hours iyawo atomo wa ben owo be tan le o kini kan tan le o wo e ti mo fi le lana nko e fi yen pe won to wa pe o si ija adugbo pe wa ba won pari half hours ti lo nbe elo lo kunu 24 hours oku wona ni half hours yen e wa ti njo just pe ati lo extra nti oye ka lo ninu 24 hours o wa ku 30 minutes no 30 minutes e da ku omo to ba lo suku ninu 24 to ba gba no 24 to ba gba no 30 ko no 24 hours to wa gba 30 hours to gba 30 minutes to wa gba 30 minutes supers ko mun kankan e wa thanks awon ti mo wu yen te ba thanks 8 ni 60 years ye ma fun ni 24 years te ba thanks 8 hours te fi sun ye na ma fun ni 24 years 24 plus 24 e loloku nu 60 en sun o oku 12 e wa fi 2 hours times 24 times a week times a month yen na ma fun ni 2 and a half years okay lo oku teyan ba e ma je so oku mo kini re ba araye bi ti mo lo teyan ba wa gba naira ni afun nu 60 so pass bi gbogbo wa ti wa n lo le aye niyan o ko se n to pass o ko se n to pass o ajo n ta wa le ẹwo pàṣógbéyà rẹ kú ní sọmọlúkọ rẹ pé ní òǹbí tọkọ kọkọ ní pápá ajá ó gbé sáyẹgẹ mútọ ròdù ó gbé wá ó gbé sí pápá ajá ó gbé kó ń bẹ wá sọmọ lé bí ilé ìhun ti wá tó ìyálò 84 years extra kò wá sí n tó kù fún ìyá yẹn ju kí ọmọ ọmọ ṣàdúrà kó máa ṣe sàrà fún lọ nítorí ìyá yẹn náà páàsì kó tó kó láyé ṣùgbọ́n ọmọ ti páàsì kí ìyá rẹ̀ tó kú láyé ń tiẹ̀ nítorí pé ìyá rẹ̀ dunná sí tó fi kú tó bá wá rí bẹ́ẹ̀ ló kó sí ọ báyé ló kó ẹ báyé lílọ tá ń lọ nínú ẹ loko se baye loko se baye loko se baye lilo dan lo lilo e loko se baye zama tabunu adama laisa yajiri ye ko ni mo fe lo e to so fun a wi pe ti omo ede ni abaku wa khairu limari ma izali mari wo izama limari wo fi duniya wa wala wa gaba limari hu wa mutariza turaba kwa tazala mafaili unaso wa khairu nasi man tarakal ikawaba wa khairu nasi man gbogbo ada kulaye izali mariu fi duniya wa wala tọmọ ede eniyan ba kọ oúnjẹ pòun ọjẹ mọ tọkọ sọ pòun ọwọ mọ tọkọ orun pòun òsun mọ tọkọ gbẹ pòun ọyà mọ tọkọ lé ẹbí pòun ọlọ mọ wàhálà tẹ bá fẹ mọ pé aláìsàn ò tí ì ṣe tán kú bá a ti lo kọ́ǹsì mọ yẹn ẹ̀yẹ kódà sínú tírẹ́yì ẹ wá mi létí aláàárẹ̀
tani mi owo won e de lo ko fa won bara ke se tan ku tori ala re to ba ti se tan ku koni be ko dola si yoju re koni ranti ma ifari mari wo mi ba ti wa duniya wa wala te ba ti wa jawo ife pa po hun oje mo o ogoba ni mari o wa bu darasa turaba ye pe alanu ni won ma wu jade ninu le to ye ki won ro role oku lori sugbon gba ti won ba fe ro roye pele oku won ni ko ye pe alanu mo ifutarisa ni won pe afa awon afa onina ure ifutarasa ifutarisu ifutirasa eroro kuropo won wa fokoro agolo miliki leni tin sun lori bed oni olomi won wa fi won fi okoro igbe omo kekere won fi okoro ewe jankariwo kan kan teni kan fi we ori buruku ngbati won ba ti nba nbelepe sare ti e won fi roma ti en ba ti wa roma ta tasala ma faili unasu awon eyan ma wa bere question ti o to ti o kan won ah won ni apasoku so to ni mi tojo ngbo kilo kan mo bi family ti wa so to ni mi to na ni change lo bi re abel yo kan na lo abo lo gbogbo ri awon yoku fo mo nikan ni orisirisi be afa wa ni a le ti resin fo wa khairu limari ma taraka li jawaba wa khairu limari ma taraka li jawaba eni to ku re leni to fesi nle fun question ti won ma bere leyin re to ti fesi nle de e ri pe ya paso fesi nle fun question ti won o bere Allah paso ni o si le yi telomi o so pe paso ni mo target yi lo paso lo ti lo London yi ama paso lo London sa ba sule sa ba e wa koko da ko kurun na sa ba sarola saba otuola saba lila fi saba waiti saba fulani wa khairu lillahi saba sako saba biba saba salawa wa khairu limari ni won ko wo ni jawaba ti o si paso nle Allah le de ndara bayi omo dara leyin eyin na o wa ni eyin eyan mi o e si nle na abo ti n ba fe ba yin soro na ko ni po pupo nitori ke le ba ri mu afa le ma mu kan so ba nka ni abi ki ma kan kan mi lo ko ya ila majlis imam li masjid wa si to ba je wa si la kare itinu mi fi ma ndo si ni la fi I ma serious opolo ipopo alifulani o ma serious opo wa ni ta ba fe gbo wa si ama ta ba fe se ripa eja pelomi ama ta ba fe gbo wa si kiri eja pe baba ni mo si ẹyin náà wá tẹ́tí torí ẹlẹ́nu ńlá fẹ́ sọ̀rọ̀ kélé tí ń la gbọ́ ọmọ láti kwara máa gbọ́ o àfàṣẹ máa gbọ́ o ìmáàmù wọnú ìlú ṣàkùrà ní ìbá ti sáì ọwọ́ fẹ́ ṣe sàrà lápèjúwe ọwọ́ kó èso sínú àwo bíi dàbínú àbọ́sán àbí ampu bí n ti ń gbé síwájú bẹ́ẹ̀ ni ẹnìkan tí a lérò pé wèrè ni lòun náà bá wọlé aṣọ ni wèrè tọwọ bí aṣọ rẹ bí wèrè ni ṣùgbọ́n ìmáàmù rí wípé kì í ṣe wèrè wòlíì ni àmọ́ gbogbo àwọn yòókù ń wò ní ẹ ń sùn ẹ ẹ̀ dẹ̀ máa ń dá mi lóhùn àwọn yòókù ń wò pé wèrè ni lè máàmù bá gbé oúnjẹ tó fẹ́ fi ṣe sàrà ló bá gbé lẹ́ni tí a ń pè ní wèrè lọ́wọ́ wèrè bá ní ṣé. A kì í sí mú kakí sí bá ti ń náà sí
amuka kisimati lai ida ni kin pin ni pin teyan ni abi kin pin ni pin to lo allah fa kha ewen ti an pin were allah oni se ko n pin o in da gbe fun mi se kin pin ni pin ti eyan abi kin pin ni pin to lo le mamun bada lo hun pe pin ni pin teyan pin ni pin eyan eni yen ba mu la peju gege bi dabinu leyin e ba bere latodo afa ba da ko afa wa yi baba ni magodo lo ba bere latodo baba magodo o fo ni dabinu meta o fo ni dabinu meta dabinu meta dabinu meta dodo borokini dabinu meta lodo semi wati dabinu meta lodo sakofi dabinu meta o sa gbe kari ni meta meta ni jan ha ba tan lo ba pe oku waju waju le mamu faqala li imam ukusimuhu takisimatillahi imam yen o pe ni pe tolo fatama li madunu tamarun ni were ba gbe eso to ku wa atali awal tamarata lo ba mu eni akoko lo ba fun ni eyo kan wa sa ni afunatao lo ba bo epo ogede lo fe ni keji wa sali suna shay alahu eni keta lo ba fo ni o ba fo ni keta wa wadu ali baki yetu wala wa wadu ali baki yetu le arbain ngba ti o dodo ele ekeri lo ba ko gbogbo to ku lo ba gbe siwaju eni keri ah gbogbo awon eyan wa pe enti ba so fun igbewere ni e ba so fun igbewere ni o se ma fun eyan nikan le po ogede to ma fun enikan ni to wa ni fani kada wa o wa ko gugu to ko pe fun lila o pe fun lila finikan se lila finikan le ni to to lu ga ku ban ya wo ni ba awon enje npe ni wele la won ban ya wo ni so wa ki fa ba la ri mamu mamu ba ni na ko ni ara jada ni majnunu aya kula lahu inna lillahi ikimatu ole ni te npe nwere yen o fe fogbon kan iye ninu oro olohun ni eyin ni oye o oye mi ti mo ni o pin nkan o si ye ohun to pin o si ye oba to ni wa eje wa salaye bile mamu se so imamu ba ni wala yutillahu nasakul lahum limala lam yaqdilahu kimatan gbogbo wa la nwa owo ta la fe lowo kona wo gbogbo wa la fe ni owere won so pe to ba pe gbogbo wa lolorun ba fun lowo ni owo won ni ni yi mo allah ehin wala atallahu nasasiyatan ma kana lisi atiki matu tolorun ba fun gbogbo eyan lalaafia eni kankan o ni mo yi alaafia allah wala atallahu kulahum lilima ma kana lilim kimatun tolorun ba fun gbogbo wa ni mimo ba kana mi se wa adama imo ngo ni wulo mo wala ma tanasa jamia umaratu wa idatu ma kana lilim kimatun to be gbe njo tolorun fe pa iya paso ko je ipe bi 100 eyan lo pa nu ile ti yo ni yi bayi sa le soku oni ti gbogbo eyan na ba ku le kan na koni si ifun kun awun mo iyen ni pinpin ti were pin tolorun so tolorun ba ba wa pin nkan eni eyin tolorun fun ni pipo to pe pupo fun e ma sa hun e gbaju wa lo o allah ahun gbogbo eyin ti olorun si pin die fun e ma soju kokoro oye oba to fun yin ti o fi fun yin ni pipo o ahun ya kisabu darahmata rabbika nadu kasabuna bainahuma izatahum fil aya ti duniya wa rafa'na ba'dahum fawqa ba'di darajati min yataqi zabadu ba'da zuhuriyya wa rahmatu rabbika khayru min ba'dihim zawana legbe kin fisimi agbande yakisimuna rahmat rabbika danu kasamuna bainahum
معيشته في الحياة الدنيا 54 years بعده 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 ورحمت ربك خير مما يجمع عيسانا ولوكو كي ستاهم بيتي ليواني بابا عاما سلقلق ليواني بابا من مصوفا وزي والي بوكوا عمان تيفسر الله ما كابا من كالوكو وزي الله دمتا لنا كتو دي وزي مبي ميتان باي اللو تبقى مكالو الله iyan lo ma don eju toro ni waju sisi ni pako garawa labe oloro anti oniranu re o so yoyo e ba ni ki won un ko ti eyan ko se ni to mo afi gbata yin da ma wura wa so pe oje lo re o to bola mi bene ku iya o ma gbona se enu mi to ba lo lu mi mu abiguda abiguda anu e lo se mi o ya ya re o ti ku da ma Amalini talogun ayinla ma fataye olowo yo won ma jo bura won pe layinla olewure wole o olakuta wole ole olewure wole ole olakuta wole aso ti njale tele ko to ra to yo iya oni borun meji o wa na to omo o wa ki be muhammadu lori yeye lasa onilu to njale onilu to njale lari lari apa ni onilu to njale imam belaye won ma guro re na lu kasabuna baina huma isa kuni ai lati bu jo tai lati kuni o ti re ni bu la ilaha illallah allah ba sister to ti korin ogbon to korin oye njo to ti ku won ma gbo mo la ilaha illallah olorun wa foyin si ti paso o fadan si odun ani keyin eyan mo tatara re dide gugu awon ti mo wuye eyan melo lo tara won dide bi ti paso ni ti ojo won ma seku lo le wo yen o be si ni baba legba orin wa si kunu orin re oni baba elolaye eya bo won se orere o tori ojo ojo kan bo wa o tani le na o wa o irati ta baba kan la ya jo si baba ti mo wi ololo o nje nbe ni le ti be ni ka o aso nbe ni le ki bo yo din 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 ma do ya ni baba ye ba ku lo wa ro
wa de ikule le du mari olohun wa mi le pe kini o mu bo wa o aha e wa roju aye adele wa mi meje e wa duru wa si yen eyin egba anka chief le fi jori baba le gbajo aha e wa roju aye mo le ti la anka chief didiri je oho ya bi se bu Oluwa lo piti yin bayi Warofa na ba da wo mo ba ko ba di darajati Warofa na ba do kun ba o ka ba di darajati o wa yin ke ma ni jura yin lo e wa n fowo ta ka bi eni pe lakoko ti asese bonu cashless no network no transfer no network no eyan wa mo e manira e de dupe lodo Olorun yen mo ma wo elomi ti ba ni ko wa na wo bayi ti ba nsa mo wa wo pe se owo to fe na fan bi la fe na de mi awon nkan ti o ye ita la fan ba nbere owo lo yin o ni pe awon office mefa ta ni e ti ba gugu e je awon ni won ni te ba fe yawo ka ba yin so yigi e pe wa mo alaga duro alaga wo ni le npe awon yen o si foju yin han mo bo be ti ile bele ma to abowa lo kan gbo abo te le falafa e n pada fun won e ba nu office wa je a si binu awa ni won ni ka ba yin se ko mo ta ba wa di abe ba so iko mo di ago merin role e ni pe wa te ba to ti wa pe wa le ma kan lojo yin dada ko fa awa be ni dije o ma se brown brown ye eden na ye ti ya were ni ya fa takisa mbo ma yi anofi office di melo jare o pe paso wo mi ode mtu office di melo je kanzu awani woni ka ba yin sile e pe wa mo o paso na egbe o tabi o si eleji mata ba wa fe sile paso to ti ja lojo to ti pe aya akoko sadu afra re ka bi e se le du mare o ba ri nu ro de olumara oko gbo se ji mo wa se oluwa ba lu ba ri ka si o o ya sadu afra ra ni me ba je lo ma lo omo lo ma nbe nando o na re Eya odimata olodo rabata odimata odimata o ni le pe bawo iye te ki sabadu oku melo ninu office te council ma wa lo awani ani aba isile awat e mo ti so yen awani won ni ka ba yin se freedom omo yin tolo kose laaro ojo le ti gbe yin ateran ya lodo oga to ti gbowo se ojo ti wa e tun pe oga won wa gba owo gba owo gba owo ngba ti won wa gba owo tan to wo ti fe tan won tun wa gbe owo ni rasaki lowo rasaki wa ta o wa ta wa ta o wa ta wa lowo rasaki ba tun gbe nu change to ku lọ́wọ́ àwọn èèyàn owó tó yẹ ká fáwọn àfáà wọ́n ṣẹ̀ṣẹ̀ wàá gbé máíkírófóònù fún àwọn àfáà làfáà wá gbé séyàwó tòun ò ní jẹ́ ń lónìí ló bá fẹ́ pè lé ẹni tí ó bá ń mú owó àdó àti mo fẹ́ ṣe wá ìkòdí délé bá ẹyin lẹ́yìn já sí pé owó tí ò tó wàá pín tẹ́ni àwọn àfáà yẹn fẹ́ràn owó ṣé irú owó tẹ̀ ń fún náà fún ilẹ̀ yìí rí ń bí sẹ́yìn àwọn àgbà kádàrà ọ́fíìsì ẹ̀sìn tó ń ba gbogbo ọ́fíìsì kọ̀ọ̀kan òun jẹ́ odi mẹ́rin jẹ́ ti bàjẹ́ okùn méjì àwa ní ẹni tí ìgbésí ayé mo ti sọ yẹn tí ìgbésí ayé yín bá fẹ́ dagun wọ́n ní àwa ní kẹ́ wá bá ẹ̀ mọ̀ wá bá a mọ̀ ẹ̀ má lọ ó múra mọ̀ fúnra ara yín mọ̀ ni
ẹ̀ṣìrì. Àwọn agbọ́nẹ́ bíi pé wúmúra ló kàn. Àwọn ń jẹ́ ń pàdé níbi tí àwọn ti lọ gba gbára wá. Ẹ̀yin náà wọ́n lọ oríwú ọlọ́dọ̀ fún oṣù wa. Ẹ tí wọ́n jẹ́ níìdì yìí lóhùn. Kọ̀rọ̀kìní. Ẹ̀fẹ́ gbé kaba wa. Ẹ máa gbọ́ wọ́n tí wọ́n jẹ́ níìdì àwọn lọ́hùn. Wọ́n tí wọ́n fi Yorùbá ṣàdúrà. Ọlọ́run o, Jàkàbáhùn, Ọlọ́run yìí kọ wọlé, wọ́n wá sọ wọ́n wọn, mo ní ẹ ṣe. Ẹ dẹ̀ bá gbogbo ọ́fíìsì wa jẹ́, ó wá kó ọ́fíìsì ẹyọ kan ṣoṣo, tẹ́ ẹ̀ lè máa nítọ̀, ó náà lọ ọ́fíìsì ikú. Bẹ́ẹ̀ bá pe àfáà, ẹ wá withdraw kú fọ́ wa, ó lọ sí nìyẹn o. Bàbá yín wá kú. Ìyá yín wá kú nílé fi àlìfùlání tí bàbá olówó bá kú ẹ máa wọ àwọn ẹkú olówó. Sẹ̀mí ní Nàìjíríà ti gbé kí ló ṣẹlẹ̀ bàbá. I lost my dad. Àwọn yìí náà bá ní àwọn yìí ṣẹ̀bí ní Nàìjíríà ti bá ní náà nílé àwọn ilé ara àti òun ṣé kí n bá yẹn àná ṣe lórí kíní. Tí mo jẹ́ kọ́kọ́ fẹ́ kẹ́ ẹ bá mi ṣe ni wípé ẹ bá wọ́n àfa kan tí ó bá mi wẹ dáàjì mi. Àwọn wá yé Sunday wẹ̀ kú wẹ̀ kú. Mo sáfà wá ìdí ni ẹgbẹ́. Àbí bọ̀rọ̀ kiri. Àdìfọ́lá ní kìdẹ̀rẹ́ kìí wẹ̀ kú. Ló ń bá ní kí làdá nìkan lọ. Ọlọ́run lọ́mọ iye làdá ní tó ti wẹ̀ kú tó náà ti dàbí òkú. Níbo la gbé wọn sí? Èmi bá wọ bẹ́ẹ̀. Ìjọ tí yóò ti bá wọn wọ ẹ̀kú mọ́ ẹ̀ pé kí lọ́sẹ̀lẹ̀ nílàrọ̀. Ọlọ́run bá ń forí jin Aláàjì Gani. A bá lọ wọ òkú kan lòkú bá yajú lẹ̀ báyìí lọ́ bá yọ àwọn. Ìmáàmù bá ní àwọn akọ́là pa ẹ̀. Ayagunmu lọ́hùn sàmútú yá máa ń wò sí àwọn tàbí ẹ̀kọ́. Ẹ̀sìnlémà, are you sleeping? No. Are you following me? Yes. Can I continue? Yes. Bẹ́ẹ̀ni, ìmáàmùbáni àwọn akọ́là pẹ́, ìmáàmùbáni ṣàkọ̀fìmù náà, dàdá nìyẹn dúró dèmi, kí n lọ bá wọn yẹn bíi pé kí wọ́n gbé omi wá kátẹ́fẹ́ wẹ̀ kọ́wé, bí màá mi ṣe sá lọ nìyẹn. Kò tí ì pè mí okú omi àti làdárì okú sàkóbá. Aba ni làdárì náà bá ní. Kí ni lè mọ́mú náà wá ń ṣe látàárọ̀ báyìí? Òun náà bá fi nílẹ̀ ló bá lọ. Ló bá pè mí nìkan. A sì ti rí ìka náà kéwú pé okú tó bá yajú lẹ̀kú. Tẹ́ ẹ̀ bá mọ ń tẹ́ kèsì látàpàkò àlàáfíà. Tẹ́ ẹ̀ bá ilé fọ́ọ́bọ̀ lójú. Olútọ̀ náà ní ríran tí ó fi jáde láyé. Iṣẹ́ tẹ́ ń fún wa ṣe tẹ́ ẹ̀ fún wa lówó ni ẹ o. Téèyàn bá wá wẹ òkú dé ikùn rẹ̀ nínú bàọ́lọ́jì tọ́bọ́ ilé só máa ń lọ tó kù tẹ bá tẹ inú òkú tó kù bá ilé só fùú. Gbogbo ẹni tó wà níbẹ̀ yẹn ni ó kó àwọn ogójì. Nínú ètò kéré jù náà àrùn yẹn ni kò sún ọkọ̀. Bẹ́ẹ̀ bá ń bímọ lọ́kọ̀ gbọ́dọ̀ máa bá wọn lọ bí òun bá wọn wẹ̀ kú. Tó bá yẹ lè só, ó bí kò sún ọkọ̀. White ọmọ rẹ̀ ọkọ̀ máa só. Ẹ̀wọ̀n àti ẹ̀kọ́. Masha Allah. Wọ́n ní èmi lẹ́ máa rán sókú. Bẹ́mi ò ṣe bá wọn wẹ̀ kú mọ́ nìyẹn. Iṣẹ́ yẹn lẹ̀ ń wá rán wọn aláǹfà tẹ̀ fún wọn lówó gidi. Àmọ́ o, yẹn ò pé kẹ́yìn aláàfà náà sá fún iṣẹ́ tọ́lọ́run rán yín o. Torí pé ẹni tí ọba ṣe é, kódà ṣe rí ajé á máa ń pé bókú bá kú. Ẹni ọba sáré tẹ̀lé pósí tó dì máa tí wọ́n fi mú báyìí. Gbogbo ẹsẹ̀ rẹ̀ lọ́lọ́run parẹ́. Bẹ́ẹ̀ fi máa rí ẹmọ́ kàtí ẹmọ́ sáré tẹ̀lókù. Wọ́n sáré tẹ̀lókù torí ẹni fẹ́ òkú wọ́n fẹ́ kọ́ lọ́n pa kíní àwọn rẹ̀. Gbogbo ẹni ọba yàn gbé àbó tẹ̀lé wọn. Àbó
o ba won sadua ba se joko itori sadua olorun ma fi pa ese re ni olukaluku wa wa teti gboti akin duro bi kale ba ri nkan mi se samutu ya ma so ma atadamutu ma ran ti gbe iku to kan ya paso yoko emi na njokan yo si kan wo na mi na ni bari ya ti ko lu le ta de futu nunu ti wan ya mi lenu ni pe kiku wa di tan ko sese ma so pe a ba de fun ya le okan le ran eran be lagbala ba de fun ya tamado awon ile yi o se be loro won fi ndo yi o ba iya na mu ala sariri mura fa ya man yana mu ala sariri mura fi ahun mo pe won to nsun lori bed oni onike bed olomi wa ku lo aye fi le kaburi mabitu ma ran ti pe a pada gbe oku o ba se gbe ya pasoku o lo nu yepe o ni nazaritu ila la hayati wa tibia mo wo do ti eni to lo wo lo tin jeun to pa ko owo to ko eba baba wa kan be je ba be gbe onje si waju e eba iyan amala wo ko gogo e fun mo fi to sere yoba batima ma ku ona wa ki won bi ase ona oni se 40 days Allah wala ya ko na wa bi inni nazaritu ila ayati wa tibia mo won je tan je laye san waiti anjeyan anjamala elomi wa ke olon ke de bi pe gbogbo nje ni won to si waju re yo baba wa kan be okile kokan ni ma je ali lila fi ma won enzo ma ni a o ma fu wa ni ni won je okile yan kan okile aba kan fufu kan won gure si kan je won bu salabi won yo je gbogbo e sugbon le ni won le fun je lo ya pasuma wa ka fa le bibu anta dabbara kutu kasa nabibu anta dabbara kutu gbogbo eyan ba ma pe won pada pale onje ma waju ohun ko ma se dada subhana rabbika rabbil izati amma yasifun wa salama mo fi mo ni kasa dua fun o se mo fi se ore kan o se respect ka fwa se n gbo e joko ki sa dua fun mo fi awon fulani o gbowo re lowo yin papo edaku se ember ese suru ese suru mo fi won pe mi ni arena ki wa se wa si ohun ati ololade Mr. Money na wa nbo eyin na si ma san ti nbe lara mi pe ti nba ti nba se wa si lo ti nba ngba ta gbade ni ara mi ngba gbogbo e tẹ́yà báyìí lè kọjá ní tẹ́rítìrì mi báyìí tí n bá jágbe máa gbogbo àwọn àwa ní ara mi ni wọ́n pò ní papọ̀ mo bá jágbe máa mo ṣe jágbe máa báyìí ohun àti mọ́fì bá fa ọlọ́ládé báyìí pé bàbá ti bínú ẹja dúró lẹ́yìn wọn ọ wá láwọn dúró ọ wá rẹ̀sì ọ wá káwọ́ sẹ́yìn tí mo fi ṣe wá sí tán tọ́lá ń wọ láàyè náà kó rẹ́spẹ̀tì àlùkùrà á ní ọlọ́mọba àforíjì mọ́fì àfọlábí ọlọ́run dákun mọ́ àti ìjẹ́ tí ti wa náà tẹ̀lé báyìí wọ́n pàpà so fún wa wọ́n pàpà so fún wa sóníjà láàlìkì ló lè ṣe wọ́n pàpà so fún wa ló fi wá gbára màdánà tó lọ yìí tí o bá ṣe bẹ́ẹ̀ ni ọ̀tọ̀ làwọn tí o bá sin o ṣe mọ̀ pé mc ó dé sáwọn àdúrà àbá ní dáfírè èèyàn níbẹ̀ mc rìn láyé tó bá jẹ́ mùsùlùmí ó kírun kí ẹ náà máa jẹ́ ìsìn fún àwọn nǹkan tí wọ́n jáde lórí social media lánàá pé gbogbo ẹni tó bá ṣàdúrà fún mọ́fì àfọlábí ṣe mọ̀ páyé ti dáyé kí ní tá a bá máa clear ẹ̀ báyìí àwa ni wọn ò máa attack òun ló gbọ́ yẹn bàbá ń ṣe àfàlì yomi bàbá ń ṣe àfàlì yẹfu kọlọ̀wọ́lá alukura ni wa ṣe alájà sàlá wa abáàlí láfi
o wa di lana to fe si mo fi won wa pe eni to di araba osogun to di araba osogun tugo yin na mani baba yin lati ma fun won lesi wi pe o to baba re laraba lana tele ko to gba araba ama o ki lo se keyin Allah ah fun baba yin lesi wi pe ni o ki wo o de gba awe na madana yo baba ni to se keyin ni ke fi si o Allahu akbar je so fun owa asinu iya basoku o ku si asiko to da mo ba won dupe fọlọhun won se nkan mi tọlọjọ fi de Allah mo ba won dupe fọlọhun islam ta bi won si na na se dojo ku Allahu akbar kini o gbe yin wo en to ba se leni iya ye ki ala mama basuba alaja sarawa won ki asiri Allah ni to ye ko ju opo se julo kan to jade laye ati gbo yen na bi olohun olohun ba tun sale ko ke mama e amen da won mi jeje wa ba tewo ati sadua be ni wa ba so pe allahumma salli allahumma salli ala sayyidina muhammadi ala sayyidina muhammadi wa ala alihi wa ala alihi wa sahabi wa sahabi wa salli wa salli gbo le qurani won ti gbo wo utuba le kan o wa ku wa adua ati wo pe basuma se ati gbo omo aya re ko lo njo ninu anu e leyin ku iya yi olo ma se ku iya yi la kufa amen amen ese amen aja be la todo chairman